ni Ifá sọ nípa ẹ̀sìn religion? ṣe rí ohun tí à ń pè ní Ifá ọ̀rọ̀ ẹnu Olódùmarè ni bí èèyàn ṣe lè gbélé ayé ni. bẹ́ẹ̀ ni àwọn olóyìnbó wọn ní ìṣẹ̀ṣe is a way of life. a jẹ́ pé n téèyàn lè study ní Ifá nìyẹn. bẹ́ẹ̀ ni ẹ̀sìn ń bẹ nínú Ifá, àṣà ń bẹ nínú Ifá. ok. science ó wà nínú Ifá. gbogbo nǹkan òun àpéjọpọ̀ nǹkan tó ń bẹ nílé ayé owó bá a ṣe lè ṣe nílé ayé òun ló wà nínú Ifá. bí èèyàn ṣe lè gbélé ayé bí èèyàn ṣe lè wú ìwà dáadáa ó wà nínú Ifá. ìbéèrè tó kàn ní pé ta lèṣù, báwo sì ni èṣù ṣe jẹ́ sí Olódùmarè? Èṣù òun la síwájú gbogbo irúnmọlẹ̀. mo rò pé wọ́n ní Ògún ni aṣíwájú gbogbo irúnmọlẹ̀ ni. Èṣù òun la síwájú. a máa kọrin kan ní èṣù gbéwájú kó o má máa gbẹ̀yìn, ọ̀dàrà kì í kẹ́yìn awo. kì í kẹ́yìn awo. Ifá jẹ́ kó yé wa bẹ́ẹ̀. nínú èjì ogbè Ifá ní mo nígbà yí ọwọ́ mi ọ̀tún ejìnrín ń gbé mi lọ́wọ́ ọmọ ògbéréré ọmọ ògbéréré. mo nígbà yí ẹsẹ̀ mi òsì ejìnrín ń gbé mi lẹ́sẹ̀ ọmọ ògbéréré ọmọ ògbéréré. mo nígbà yí ọ̀nà gbọ́rọ̀ ibi erin ń ṣọwọ́ ìwáwá ìwáwá ibi ẹfọ̀n ń ṣọwọ́ ìwàwà ìwàwà. èmi ò mọ̀nà tí n bá gbà gbéríwo rọ́ọ̀ṣì gbélé adébáfọ́ ọ̀kọ̀ọ̀kan lé ní Orúnmọlẹ̀ lọ́jọ́ tí wọ́n lọ bólókun gbẹ̀san ọdún wọ́n ní kí wọ́n rúbọ wọ́n ní kí wọ́n fi tí èèyàn kúkúrú àárín wọn ṣe àmọ́ wọn Orúnmọlẹ̀ tó kù wọn fi tèṣù ṣe. èṣù ò jẹ́ kí wọ́n rọ́nà délé olókun. ṣé ń gbọ́? Ọ̀rúnmìlà nìkan ló wá fi tèṣù ṣe. ó wá ní ìwọ èṣù síwájú kí o má má gbẹ̀yìn ọ̀dàrà ìkẹyìn awo. èṣù ló wá ṣe bí Ọ̀rúnmìlà ṣe délé olókun. ìyẹn ti bẹ́ẹ̀. èṣù dé Ọ̀rúnmìlà dẹ̀ jẹ́ ká mọ̀ wípé èṣù ẹni tó máa ń ṣe rere ni kì í ṣe èèyàn tó ń ṣe bí. èṣù kan dàbí ọlọ́pàá ni. èṣù dàbí ọlọ́pàá. bẹ́ẹ̀ni. ṣé ṣọ́nà wọn ń gba. kì í ṣe ẹni tó ń gba rìbá kì í ṣe bí ọlọ́pàá tí ń gba rìbá. téèyàn bá hùwà tí ò da èṣù mọ bó ṣe lè fìyà jẹ. èṣù àdè máa ṣo rere á máa ṣe rere. ẹ wúrú Ifá kan ká lọ síbi ìtàn ẹ̀. Ọ̀rúnmìlà jìnlẹ̀ kò lóòkan àmúyẹ ọ̀nà lọ́wọ́. wọ́n bá léèyàn lóòkan àmúyẹ ọ̀nà lọ́wọ́ ni wípé kò gbogbo ọ búrọ́kì. ẹ wò èṣù ó dẹ̀ ti rí gbogbo ohun tó ń ṣe Ọ̀rúnmìlà. èṣù wa lọ bá Ọ̀rúnmìlà ó níwọ̀ Ọ̀rúnmìlà ó lóun fẹ́ tẹfá. Ọ̀rúnmìlà ní ó fẹ́ tẹfá ó ní kó mọ̀ wọ́n gbó fa ó mọ̀ tó bọ́dà tó bá yẹ kó fẹ́ tẹfá lọ kó ogun tó máa fi tẹfá wá. èṣù lóun ò ní nǹkan kan ó ní ìwọ ló máa tẹfá fún un gbogbo tó ń lẹ máa lo ìwọ ló máa fi lẹ̀ o. Ọ̀rúnmìlà wò pé ọdún ọ̀rọ̀ òun tún lè lé ìwé èṣù. ìgbà tó yá ìyàwó Ọ̀rúnmìlà jáde sí ní ẹ ti mọ̀ ọ̀rọ̀ èṣù ó jẹ́ máa gbà láwìn ni ẹ lọ gba ogun tẹ́ máa gbà kẹ́ẹ̀tẹ̀ ń fa o. Ọ̀rúnmìlà ló gbọ́ Ọ̀rúnmìlà bá lọ gba àwọn eku ó gba àwọn ẹja ó gba àwọn ẹran ó gba àwọn gbogbo ẹ̀ pátá. ó ní wo èṣù ló yá o níjà tẹ̀ ń fa o ó ní ìwọ nìkan ló máa tẹ̀ ń fa ni ó ní pa àwọn babaláwo jọ ó ló máa fa wọn. babaláwo tí òun fẹ́ pè. ó ní ṣé wọ́n nìkan lè dá tẹ̀fá ni. ìdí nìyẹn tí babaláwo kan ṣòwò kì í fi dá tẹ̀fá. ó wá pa àwọn àwo. ká má dòó dẹ̀pẹ́nu ká má bòpò lọ lé olóró wọ́n tí èṣù ń fa tán nígbà tó di ìgbà tí wọ́n pa ẹran káwọn babaláwo pín ẹran kó máa lọ. èṣù ní kò sẹ́ni máa mẹ́ran lọ́nu ilé nínú gbogbo yín o. ó ní kí wọ́n mókun ó ní kí wọ́n máa fi só kó máa gbé fóun. wọ́n fòkùn sẹ́ran wọ́n kó sílùú ewé wọ́n fòkùn só wọ́n gbé fóun. èṣù bá mẹ́ran ó lọ sílé alára tàdé wí olówó ni. àmọ́ olówó wọn kì í alára tó wà ń bẹ̀ kò ń sábà ṣàánú fáwọn tí wọ́n ní. èṣù bá lọ sílé ẹ̀ ó ní bàbá kábíyèsí o òun máa ló kọ́ ọdẹ ni òun lòún pẹran òun wá wò pé kóun fi ti alára ṣe yín bàbá ká fi ti yín ránṣẹ́. ìwé èṣù ṣé o ó lọ sọ́dọ̀ ajérò
ó gbẹran náà fún ó lóun lọ pálókọ ọdẹ ni ó gbẹran fún ọwọ́ àrọ̀gbọ́ àga ìṣọ̀dàrà wa padà sí gbódù lọ́dọ̀ àwọn awo Àtẹ̀nífá ó ní kó de ọwọ́ òun sẹ́yìn ó ní kí wọ́n má gogo kí wọ́n má jà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo lé lóhun lórí wọ́n bá ṣe bẹ́ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo. o lè lé lórí pé ó lè ó ẹwọ́jú ó lè. ó kù díẹ̀ kí wọ́n délé alára ó ní kí wọ́n dá lùdúró ó lóhun bọ̀ àwọn ẹ̀ ń wò kékeré èṣù tún dánwò yìí èṣù bá wọlé alára. ó ní bàbá ṣe gbáriwo tó ń lọ lóde ariwo olè tí wọ́n ń pa ó lóun ló ń pariwo lè lórí o alára ní kí ló dé kí ni tòun gbọ́ wá pariwo lè lé lórí ó mẹ́ran tí òun wá gbé fún yín òun lọ jí gbé ni o bẹ́ẹ̀ bá fẹ́ kí n wá lọ sọ fáwọn tó wà ń ta bẹ́ẹ̀ ni mo wá gbé fún owó tó tówó ẹ̀ fún mi o. aláraba ṣé kì í ṣe ọ̀ràn lélẹ̀ yìí ìwé èṣù ọ̀daràn ní ìtòwò sọ fún un pé ń ṣe ló lọ ẹ̀rọ tó dẹ̀ mọ́ pé òun ṣe lórúkọ tó. máa wò pé dídí ọba. ó bá wọlé ó mọ owó tó tówó ó gbé fésù sáma bá tiẹ̀ lọ má dàgbà bí o. ó ṣe bẹ́ẹ̀ ó lọ sílé ọwọ́ àrògún àga ó lọ sílé ajírò bẹ́ẹ̀ ìgbà tó yá ọ padà sí gbódù gbogbo owó tó gbà pátá ó wà kólẹ̀ gbódù òmìnira dé ìwé èṣù wọn tún dá lára yá bẹ̀rẹ̀ kó wẹ kó máa lọ èṣù ní ìwọ Ọ̀rúnmìlà ó lóun rí pé òun ní nǹkan kan lọ́wọ́ ó lóun mọ̀ ó lóun dẹ̀ wà báyìí ó lóun fẹ́ tẹ̀fà ó lóun lóun ní nǹkan kan tóun máa fún ẹ ó dẹ̀ wá ṣe òun lọ gbà àwọn eku ó ní bó ṣe ń lọ gbà àwọn eku òun rí ẹ̀ ó ní bó ṣe gbà àwọn ẹja òun rí ẹ̀ bó ṣe gbà àwọn ẹran òun rí ẹ̀ bó ṣe gbà àwọn èròjà tó kù ó lóun rí ẹ̀ ó ní nítorí náà owó tóun gbà lẹ́yìn o àti wọ́ àtàwọn awo ẹ̀yin lẹ́jọ́ ní òun ò ní nǹkan kan bẹ́ẹ̀ o. tẹ́jọ pín bó ṣe gba ire látọwọ́ àwọn tó ní tí wọn kì í fẹ́ fi í lẹ̀ bó ṣe gbà fáwọn tí ò ní nìyẹn. a jẹ́ pé ẹni dáadáa lè ṣù. òjíṣẹ́ ni irun mọ̀lẹ́ ni. bá a ṣe dá Ògún bẹ́ẹ̀ni tá a dá Ṣàngó tá a dá Ọya Ọ̀rúnmìlà ìkan nínú àwọn òṣàlẹ̀ wa ni. àwọn ọ̀rúnmọlẹ̀ wa ni. tọ́ àwa rò pé bóyá àṣetánì àbí wọ́n sọ lè ṣe. èṣù kìí ṣe Sátánì ẹ mọ̀ béèrè tèmi á máa béèrè lọ́wọ́ wọn nígbà tó bá ní èṣù ní Sátánì èmi á ní kí wọ́n mú ibi tí orúkọ Ṣàngó bá wà nínú bíbélì wọn tàbí nínú kùránì wọn tí ò bá wá sí Ògún nínú bíbélì tí ò sí nínú kùránì tí ò sí Ṣàngó nínú bíbélì tí ò sí nínú kùránì tí ò sọ Ọbàtálá nínú bíbélì tí ò sí nínú tí ò sọ. kábíyèsí. àwọn tíṣù bá ló gbà nìyẹn kí ló dé tó wá Jésù nìkan ló dájọ́ lọ́tọ̀ àwọn Ògún irúnmọlẹ̀ nǹkan gbogbo àwọn tí èṣù bá ṣe nìyẹn. ní ṣókí ìyàtọ̀ wo ló wà láàrin Ifá Ọ̀rúnmìlà Ọ̀pẹ̀lẹ̀ Ikin ìyàtọ̀ wo ló wà láàrin wọn ní ṣókí. Ifá òun ni ọ̀rọ̀ ẹnu Olódùmarè tó Olódùmarè fún Ọ̀rúnmìlà tó jẹ́ Ọ̀rúnmìlà ló ní ìmọ̀ yẹn Ọ̀rúnmìlà òjíṣẹ́ ni Ọ̀rúnmìlà òun ló mú Ifá wáyé òun ni Olódùmarè fún ní ìmọ̀ fáyẹn jù. a jẹ́ pé Ifá kì í ṣe èèyàn. Ifá kì í ṣe èèyàn. kì í ṣẹ̀mí ọ̀rọ̀ ẹnu Olódùmarè ni. bẹ́ẹ̀ni òun ni Ifá. ìmọ̀ kan ni Ifá. bẹ́ẹ̀ni ọmọ ọ̀kan fún Ọ̀rúnmìlà ń lọ pẹ̀lẹ́ jẹ́ nígbà wáṣẹ̀ ó dalẹ̀ ni Ifá tó sọ̀rọ̀ ń bẹ Ifá yẹn gùn díẹ̀ àmọ́ bá a ṣe lè ṣe ní pé ká sọ ọmọ aláìsí ẹ̀. òun ni wípé ó dalẹ̀ Ọ̀rúnmìlà òun lọ Ọ̀rúnmìlà tó ṣe sọ di tí à ń lò tá a fi ń béèrè ọ̀rọ̀. tí wọ́n fi ń gbé sánlẹ̀ wọn jà. bàbá aláwo lòun náà. tọ́ Ikin la lè pè ní òkè pọ̀nrí nígbà tí Ọ̀rúnmìlà náà fẹ́ kúrò ní ilé ayé Ikin ló fi ilẹ̀ wípé ká máa fi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Ọfá lọ́wọ́ òun tọ́rọ̀ bá fẹ́ díjú ká máa dà Ikin ni ká máa fi béèrè. tí èèyàn bá dẹ̀ tún tẹfá Ikin ló máa gbà gẹ́gẹ́ bí òkè pọ̀nrí ẹ̀ Ikin ló máa gbà ìyẹn ló máa dá. kí ni ìwúlò Ifá títẹ̀? ohun tó ṣe kókó jù nínú Ifá títẹ̀ ni wípé láti lè fi mọ èèwọ̀ téèyàn kì í jẹ èèwọ̀ ló ṣe kókó jù. àwọn èèyàn kan máa ń sọ pé téèyàn bá ti tẹfá pé bóyá ó ti ṣògùn owó nìyẹn àbí. Ifá kì í ṣògùn owó. ṣe ni Ifá dàbí wípé kí èèyàn ní dáyàrí lóde ọ̀run tó ti kọ gbogbo nǹkan tó fẹ́ wá gbélé ayé ẹ̀ ṣe
kó wá gbàgbé dáárì yẹn síbẹ̀. kó ti wá gbàgbé dáárì yẹn. tí kò wá rò pé báwo lòun ṣe lè rántí nǹkan tó ń kọ. kábíyèsí ọlọ́run nǹkan báyìí ló kọ́ o. Ọ̀rúnmìlà ló máa lọ bá torí òun ni ẹlẹ́rìí ìpín, òun ló witness gbogbo nǹkan tá a kọ yẹn. ẹni tó wà nígbà tá a yan ìpín tá a yan gbogbo ohun tá a fẹ́ jẹ́. Ọ̀rúnmìlà yẹn ló máa wá sọ fún wa wípé òkè n tó kọ rè. ìdí tá a fi ń sọ̀rọ̀ nípa ìwọ ni wípé gbogbo ohun tó wà nílẹ̀ ayé yìí kò sí tí ò lè wọ̀. téèyàn bá ń lo mọ́tò tó bá da ọ́ìlì síbi tó yẹ kó da petrol sí tó wá nǹkan ṣẹlẹ̀ o. tó mú petrol tó dà síbi tó yẹ kó fi omi sí ṣé mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. torí ẹ̀ ló fi jẹ́ pé ẹlòmíì kì í wọṣọ dúdú ẹlòmíì kì í wọṣọ pupa àmọ́ nítorí wípé kò mọ̀ á wá máa fa ìfàsẹ́yìn á máa fa oríṣiríṣi àjálù á máa fa sílé ayé. pẹ̀lú ìbéèrè tí mo béèrè yẹ ti ń dáhùn ìbéèrè tó yẹ kó kàn kí n béèrè mo fẹ́ béèrè pé kí ni ìgbàgbọ́ tí Ifá fi kọ́ wa nípa kádàrá òun náà lẹ́dẹ̀ tí ń dáhùn yìí ẹ ti ń dáhùn pé ẹlòmíì kò yẹ kó wọ aṣọ dúdú ẹlòmíì kò yẹ kó wọ aṣọ Ifá kọ́ ní apàkèrè àbàtà ní ìfẹsẹ̀ yẹ́rẹ̀ adúwáfá jẹ̀ ní ṣàwé abu fún olú ọlọ ikú òwúrọ̀ ní ìpá jẹ̀ ní ṣàwé ikú aṣọ dúdú ní polú ọlọ irú ẹni bẹ́ẹ̀ ìkíní kì í mògùrọ̀ ìkejì kì í wọṣọ dúdú n tó dẹ̀ ní tó ń fa okùnfà ogun sílé ayé wọn nìyẹn táwọn ọdẹ wọn ẹlòmíì àmọ́ aláyé ló ń ṣe òun tí ò ní mọ̀ wípé èèwọ̀ tóun jẹ òun ló ń fa ogun sílé ayé ẹ̀. ìbéèrè kan tí mo fẹ́ béèrè rèé tó jẹ́ pé ó máa ń já gbogbo èèyàn láyà òun ló jẹ́ kẹ́lòmíì máa ṣí ẹsẹ̀ gbé òun ló jẹ́ kẹ́lòmíì máa tọbi tí ò yẹ kó tọ̀ bàbá wa kí ni Ifá sọ nípa tá a bá kúrò nílé ayé tá a wà yìí ibi tá a fẹ́ bára wa àfẹni tóbìnrin ò bá bí nípa iṣẹ́ abẹ àbí nípa gbíngbin ni kúrò nílé pa tá a bá kúrò nílé ayé yìí kí ni ìgbàgbọ́ tí Ifá fi dá wa lójú pé ibi tá a máa bára wa rèé o tá a bá dọ̀run. Ifá ò sọ fún wa pé ọ̀run àpáàdé ń bẹ o kò dẹ̀ sọ fún wa pé èèyàn kan wọ náà. ok. àmọ́ Ifá jẹ́ kó yé wa wípé ẹ̀san ń bẹ. pé gbogbo ohun tí a bá gbélé ayé ṣe à á gbèdè náà ń ro. ẹ̀san náà kẹ̀rí ilé ayé lẹ̀san ti ń bẹ̀rẹ̀. kò dìgbà tí èèyàn bá ṣe dòde ọ̀run. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. gbogbo ohun tí èèyàn bá ṣe pátá ń ló máa kẹsàn ẹ̀ gẹ́gẹ́ bí ti Ifá sọ. Ifá ní purọ́purọ́ kú ó kú sójú iná ṣèkàṣèkà kú ó kú sọ́dọ̀ oòrùn onínúure nìkan ló kú sínú pósí ibẹ̀ ó fẹ̀yìn tí a mú lẹ́kẹ̀. tí wọ́n fún Ọ̀rúnmìlà Ifá ń ṣàwó lọ sílùú aṣòtítọ́ ẹ̀bàjẹ́ ká ṣòtítọ́ ẹ̀bàjẹ́ ká ṣòdodo ẹni bá ṣòtítọ́ ní má lè gbé. Ifá yẹn ti jẹ́ kó yé wa bẹ́ẹ̀. ní ṣókí ṣé oògùn owó wà àbí ká sọ pé kí ni Ifá sọ nípa oògùn owó ṣíṣe. Ifá kọ́ ló mú oògùn owó wa o kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ oògùn owó nínú Ifá. kò sí nǹkan tó ń jẹ́ oògùn owó nínú Ifá. kò sí nǹkan tó ń jẹ́. ohun lẹ ti ń gbọ́ yìí àwọn babaláwo ni wọ́n ń sọ yìí pé kò sí nǹkan tó ń jẹ́ oògùn owó nínú Ifá. oògùn owó tó wà nínú Ifá òun ni wípé kí a ṣe àwúre ká lè kú ká lè já ká fi bẹ Olódùmarè. èdò àjọ o jẹ́ ẹ̀rí tèmi ṣe o. ká lè rí tiwa ṣe. kò sí ní tó ń jẹ́ wípé ká fi èèyàn ṣẹ́ṣó torí tí wọ́n ń pè lóògùn owó nìyẹn nísìnyí kò sí ibi tí Ifá ti sọ. nígbà kan wà rí táwọn èèyàn ti máa ń pààyàn kì í ṣe pé wọ́n fi ń ṣẹ́ṣó o wọ́n ń fi èèyàn ṣètùtù. Ọ̀rúnmìlà ló fòpin sí pé wọn ò gbọ́dọ̀ ṣe mọ́. ẹ lè bá wa kì í díẹ̀. Ifá ní ọ̀pọ̀ ìlùjọ àṣìbí bẹ̀rẹ̀ ló wá fún olúminá mẹ́nu sùn ráhùn tọmọ ìgbà tó máa bí ó bí ẹbọ ní ìṣayá àgbómìrègùn. Ọ̀rúnmìlà ló tẹ igbó ní gbóhùn náà ọ̀dọ̀ oòrùn ṣàṣà yòókù ń ta lábẹ́. adúwá fún Ọ̀rúnmìlà wọ́n ní kó rúbọ kó má bàa léṣèré ọjọ́ méje. àwọn àti nílé ní kòtò àtànọ́mànà kòtà ti jẹ́ta mọ̀ jẹ́ta àti jẹ́ta mọ̀ jẹ́ta kòtà ti jẹ́rin mọ̀ jẹ́rin àti jẹ́rin mọ̀ jẹ́rin kòtà ti járun mà járun àti jẹ́run mọ̀ járun kòtà ti jẹ́fà mọ̀ jẹ́fà àti jẹ́fà mọ̀ jẹ́fà kòtà ti jẹ́jẹ́ mọ̀ jẹ́jẹ́ ẹnigi alọ́kọ jẹ́ ẹnigi alọ́kọ mú ẹnigi alọ́ mi lọ́fi oyin gbiri. àwọn ọjà awọ àgbàlà nífẹ̀ẹ́ adúwá fún Olúporó yìí tí sọmọbìnrin ìlú ẹkún ọmọ ló ń sun. Ọ̀rúnmìlà rí
ó ní orò tó máa ń ṣe lọ́dọọdún àgbọ̀nrín ló fi ń ṣe ẹran àgbọ̀nrín. Ọ̀rúnmìlà wá ń wẹ̀wọ̀n ẹran àgbọ̀nrín nígbà tó dénú igbó ó rẹ́ran àgbọ̀nrín yìí wàá bẹ̀rẹ̀ sí ní lé lọ ẹran àgbọ̀nrín yẹn wọnú igbó. Ọ̀rúnmìlà ní ìwọ igbó ó lóun tẹ̀ nífà tó ò bá jẹ́ kẹ́ran àgbọ̀nrín yìí jáde ó lóun á jẹ́ kí igbó ẹ di igbó ná. Igbó ó ti jáde ó tún wọnú ọ̀nà ó tún jáde ẹran ìtúsíbẹ̀ ó tún ṣe ń sá. Ọ̀rúnmìlà tún bẹ̀rẹ̀ sí ní lé pé tóun ò bá ti rí ẹ mú òun ò ní padà sílé. Wọ́n dẹ̀ ti ní k'Ọ̀rúnmìlà náà ṣọ́ra kó má bàa léṣìírí ọjọ́ méje o. Kó má bàa ṣe kí ni sá. Kó má bàa léṣìírí ọjọ́ méje. Kó má bàa bára ẹ̀ níbi tí ò fẹ́ fún ọjọ́ méje. Nígbà tí ẹran yìí sá wọnú ọ̀fìn. Ọ̀rúnmìlà ní kó mẹ́rán nú ọ̀fìn àtẹ̀ràn àtọ̀rúnmìlà ní ṣe ni gbogbo wọn já ó di wọ̀ nú ọ̀fìn. Báwo lòun ṣe fẹ́ kúrò nú ọ̀fìn bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ Ọ̀rúnmìlà fi ẹran lẹ́ o. Ọjọ́ kìíní Ọ̀rúnmìlà ń bẹ nínú ọ̀fìn kò rọ́nà àti jáde. Ọjọ́ kejì ọjọ́ kẹta ọjọ́ kẹrin ọjọ́ karùn-ún ọjọ́ kẹfà. Àjẹ́ bàbá òrúbọ tí wọ́n ní kọ́ má bá. Àmọ́ gbogbo bó ṣe ń bẹ nínú ọ̀fìn yẹn ló ń ké Olódùmarè pé Olódùmarè kó jọ òun kóun lè kúrò nínú ọ̀fìn torí inú igbó ni. Olúpọ̀ oróyè obìnrin lòun ó jẹ́ ẹni tó ti ń wọ́mọ tipẹ́tipẹ́. Òun ló wá lọ dáfá lọ́wọ́ àwọn ìyá wa àgbàlá àwọn ní kó rúbọ o wọ́n ní kó tún fi ọ̀já rúbọ. Olúpọ̀ oróyè rúbọ o ó fọ̀já fún ẹbọ rú. Wọ́n wá lẹ́bọ tó rú yìí o kò gbàdí èṣù o kò gbọ́dọ̀ gini ó ní etí ọ̀fìn ló máa lọ gbẹ́bọ yìí sí ibẹ̀ nífà ní kó gbé sí o. Kábíyèsí. Olúpọ̀ oróyè bá gbẹ́bọ ó dé tí ọ̀fìn ibi tó Olúpọ̀ oróyè ti gbẹ́bọ lẹ̀ tó ti ń ṣe ìwúre kóun lè rọ́mọ bí Olódùmarè fóun lọ́mọ òun ń dàgbà lọ. Ọ̀rúnmìlà ń gbọ́ nínú ọ̀fìn tó wà. Ọ̀rúnmìlà wá ní ìwọ arábìnrin tó wà lókè ìjọ yọ òun. Orí ìwò pé ta ló wà nù ibi báyìí tó ń sọ̀rọ̀ òun ló gbólẹ̀ kó bójú wọlẹ̀ kó wo òun bẹ nínú ọ̀fìn bí bó ṣe wọlẹ̀ bàbá ń gbólẹ̀ tí wọ́n báwo lẹ ṣiṣẹ́ tẹ́ fi gbára nínú ọ̀fìn. Ó ní kújọ kó ṣàyọ̀ òun sókè báwo lòun ṣe fẹ́ yọ yín obìnrin lòun òun ò ní tó lè fi yọ yín. Ó ní ṣe bọ́jà ló wà lọ́wọ́ ẹ̀ yìí ó ní kó náà já yẹn sísàlẹ̀ ó ní kó fi sára yìí ìgbà yẹn ọ̀já máa ń gùn. Ọ̀já táwọn ìyá wa máa ń lò máa ń gùn. Ìgbà yẹn wá súnmọ́ bí ó náà já sí Ọ̀rúnmìlà ń sálẹ̀ Ọ̀rúnmìlà wá mú ọ̀já yẹn bọ̀ bẹ́ẹ̀ kẹ̀rì ló tún mú ìtàn agbọ̀nrín ó tún mú dání bẹ́ẹ̀ ló ṣe mú bọ̀ tó mú bọ̀ lókè ìbò wá dókè tán òun ò ṣe o Ọ̀rúnmìlà dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọ̀rúnmìlà ní kí ni tó ń dùn lọ́kàn ó lọ́rọ̀ ọmọ ló ń dùn òun rọ́mọ bíi òun lòun fi lọ dáfá tóun fi ṣètùtù òun lè rọ́mọ bí náà. Ọ̀rúnmìlà ló máa bímọ òun àti Ọ̀rúnmìlà ọ̀rọ̀ wọn ṣáwọ̀ wọ́n fẹ́ra wọn. Ọ̀rúnmìlà ló máa bímọ òun ó ní ṣùgbọ́n òun kì í gbé àgbègbè yìí o ibi tó ń gbé jìn o òkè ìgẹ̀tì lòun ti wá o òun lé ẹran dé agbègbè yìí ni o. Ọ̀rúnmìlà ní tó bá dẹ̀ ti ó ní tó bá máa bímọ òun lọ́kùnrin ló máa bí o ó lórúkọ báyìí ni kò sọ o ó ní kó sọ ní orí ọ̀nì. Ọ̀rúnmìlà lọ ọmọ ń fọ̀sán gbọ́n ń fòrú dàgbà nígbà tó mọ́ dàgbà tó àkókò kan ọmọ wa ń béèrè lọ́wọ́ ìyá pé ta ni bàbá òun kó sọ bàbá òun ó ní bàbá ẹ báyìí la ṣe pàdé o
àmọ́ orúkọ báyìí ló pera ẹ̀ o ó lóun Ọ̀rúnmìlà o òun wọn wá kúkúrú òkè gẹ̀ẹ́tì oríkì tó ń kí ni ẹ̀hún ẹlẹ́ṣin oyún òjò nígbẹ̀dú ọ̀run kò kọ́ni lọ́rọ̀ bí iye kan ẹni ó ní bẹ́ẹ̀ ni orúkọ tí wọ́n ń pè ó orí ọ̀nì kó bá kó gbá kágbọ̀n ó má ṣọjọ́ ó dọ̀nà òkè gẹ̀ẹ́tì òun wá bàbá òun lọ. Ọ̀rúnmìlà kẹrẹ ó ti lọ wọnú àwọn ẹgbẹ́ kan ń gbà wọn. àwọn ẹgbẹ́ wo. àwọn ẹgbẹ́ yìí ọmọ làwọn máa ń pa èèyàn làwọn máa ń pa Ọ̀rúnmìlà ò dẹ̀ mọ̀. ìbà. wọ́n ti wá wà ní góńgó Ọ̀rúnmìlà wọ́n ti ń bọ̀ Ọ̀rúnmìlà á fà pé ìwọ Ọ̀rúnmìlà wọn ló kàn án àfi kó owó èèyàn tó máa pa o.